ipo 40. Hmm. Hmm? Yeah. Man so fun Olorun pe ti ba ti 70 o ti to. Hmm. Daddy mi na o ku there kon 70 o ko isu meji no ku. Elojo de. Eh mo wa man so pe ah ti mi ba ti e le 70. 70 bi daddy mi o ti to. Eh se ri gba ti 70 o de ah ti mo ri mu dun mu dun nkan se nlo ile aye 70 so fun Olorun 70 kere po.